Ìpínlẹ̀ Èkìtì nìkan ni àjọ elétò ìdìbò ti dìídì kéde èsì ìbò ibẹ̀. Lẹ́yìn èyí kò sí ìkéde ìpínlẹ̀ kankan àyàfi ti àwọn oníròyìn òfegè tí wọ́n gba ìlú kan. Ẹ̀wẹ̀, iléeṣẹ́ ọlọ́pàá nílẹ̀ yìí ti rọ àwọn olùdíje sí ipò ààrẹ nílẹ̀ yìí pàápàá jùlọ àwọn ẹgbẹ́ gbòógì bíi PDP, APC, LP àti NNPP kí wọ́n ké sí àwọn alátìlẹyìn wọn àti olólùfẹ́ àtàwọn ọmọ ẹgbẹ́ wọn lápapọ̀ pé kí wọ́n jẹ́ kí àlàáfíà kí ó jọba kí wọ́n sì so ewé àgbẹ̀jẹ mọ́wọ́ kí wọ́n dẹ́kun sísọ tàbí kíkọ àwọn ọ̀rọ̀ àlùfàǹṣá eléyìí tí ó lè ṣokùnfà ìdàrúdàpọ̀ nírú àsìkò ẹlẹgẹ́ yìí. Ìkìlọ̀ yìí kò ṣẹ̀yìn àwọn ìwádìí abẹ́nú tí ó ń lọ níléeṣẹ́ ọlọ́pàá gẹ́gẹ́ bí àsìkò yìí ṣe rí tí ọ̀pọ̀lọpọ̀ sì wà ní ẹ̀rẹ́ nípa ibi tí èsì ìdìbò yóò já sí pẹ̀lú àfikún wípé kí gbogbo ọmọ orílẹ̀-èdè yìí ṣe sùúrù fún àwọn àjọ elétò ìdìbò nítorí wọ́n ń ṣe iṣẹ́ wọn takuntakun ní ìkáwọ́ wọn láti kéde èsì ìbò kí wọ́n sì kéde ẹni tí ó wọlé nígbà tí ó jẹ́ wípé ẹ̀tọ́ wọn gẹ́gẹ́ bí iṣẹ́ wọn ni. Iléeṣẹ́ ọlọ́pàá wá gbóríyìn fún gbogbo ọmọ orílẹ̀-èdè yìí fún ṣíṣe sùúrù àti bí wọ́n ṣe tẹ̀lé òfin àti ìlànà tí wọ́n là kalẹ̀ fún ètò ìdìbò ọdún 2023. Ní àsìkò tí à ń kó ìròyìn jọ, ìpínlẹ̀ Èkìtì, Katsina, Kwara àti Ogun òun ni èsì ìdìbò ààrẹ tí iléeṣẹ́ INEC tí wọ́n ti polongo síta. Ní báyìí iṣẹ́ ti ń lọ lọ́wọ́ láti iléeṣẹ́ INEC níbi tí wọ́n ti ń ṣe àkójọpọ̀ èsì ìbò láìpẹ́ láìjìnà èsì yóò bọ́ sí ìgboro látọwọ́ wọn.